for a rally. To pe a fi rin kakiri lojo toni to je pe a fi ba awon ilu owo se ayeye ni wi pe a fe mo idi pato to je kon fi se ajabu nile owo idi ti won fi se ajabu nile owo ni pe o je ikan awon tradition si wa ta se ta won agbalagba ti won ba ti won ma se ti won ba se. Our belief is that if it is our ancestors, you are man, and to back to you. A gentleman share who I bet for a war door. Between the near years, it got between the age of 10 to 60. I believe. Eyin o ni pe eni to ba ku si bi odun 100 odun tabi 100 odun iko ofo ni o je fun ara ilu je le so idi pato to fi je pe ayeye yi won rin kakiri gbogbo ilu kini idi pato pato to fi je pe won fi rin kakiri gbogbo ilu idi ti won fi rin kakiri ilu ni pe lati polongo pe lagbaja yi o ti papoda o ti lo si ilu awon baba nla awon nitori pe David igba ti David fe ko ni ohun lo si ona gbogbo aye ko se eyan ti o ni rin rin yen ona gbogbo aye ni so oni won fi yi kakiri ona gbogbo aye ni se a le pe ajabu ni ona ta fi bu owo fa awon agbalagba wa be ni Ẹdá pẹ̀ bá ń darúkọ yín fún ara ilé lẹ́ẹ̀kan sí. Èmi ni wòlíì àgbáyé ni Olúwa Fẹ́mi Olúwa Rótì. Ẹ ṣeun bàbá, kí Ọlọ́run wà pẹ̀lú yín o.